Orúkọ mi ni Olóyè Àmọ̀dá Ọlálérè Bílíámínù tí gbogbo ayé mọ̀ sí Ṣẹ̀san Oníbodè. Mo jẹ́ ààrẹ ìṣẹ̀ǹbáyé fún ilẹ̀ Ṣakí. Bó tilẹ̀ jẹ́ pé mo jẹ́ oyè àṣà káàkiri àwọn ìlú mi nílẹ̀ Yorùbá. Ìlú kan tá à ń bẹ ní Ìgán Òkòtó, mo jẹ́ ọ̀túnba ìṣẹ̀ǹbáyé níbẹ̀. Ìlú kan ń bẹ tá à ń pè ní Ṣálá Kingdom ní agbègbè Yewa. Mo jẹ́ ààrẹ àwòrò ṣàṣà níbẹ̀. Ní ìlú kan tá à ń pè ní Gbàlẹ̀ Ayé nílẹ̀ olómìnira Benin, mo jẹ́ alákòóso fún àṣà àti ìṣe. Ṣùgbọ́n èyí tó jẹ́ tìlú abínibí mi, òun ni ààrẹ ìṣẹ̀ǹbáyé ti gbogbo ilẹ̀ Ṣakí. Ọdún oko tá a mọ̀ sí Bẹ̀rẹ̀ Festival, Ọ̀kẹ̀rẹ̀ Akínbẹ́kùn ló dá a sílẹ̀. Ní ayé àtijọ́, significant méjì ló rọ̀ mọ́ ọdún oko. Àkọ́kọ́, ní ayé ìgbà yẹn, kókó bẹ̀rẹ̀ ni wọ́n máa fi ró ilé lọ́dọọdún. Kókó bẹ̀rẹ̀ tí wọ́n fi ń ré lọ́dọọdún yìí, ọdọọdún ni wọ́n máa ń pààrọ̀ ẹ̀ torí pé òjò ó ti pa yóò ti jẹrà. Àsìkò tó bá fẹ́ lọ wá kókó yìí, wọ́n ó pe gbogbo ọ̀dọ́ ìlú jọ, wọ́n ó pe àwọn àgbà ìjòyè ìlú jọ, gbogbo wọn pátápátá wọ́n á wá jó lọ sínú igbó láti lọ wá kókó bẹ̀rẹ̀ yìí. Kókó bẹ̀rẹ̀ yìí tí wọ́n bá wá, wọ́n ó fi tún ilé ọba Ọ̀kẹ̀rẹ̀ ṣe. Lẹ́yìn tí wọ́n bá ṣe ilé ọba Ọ̀kẹ̀rẹ̀ tán, wọ́n ó jẹ, wọ́n ó mu, wọ́n ó jó, wọ́n ó yọ̀. Lẹ́yìn náà ni àwọn ìjòyè kọ̀ọ̀kan wọ́n ó bẹ̀rẹ̀ sí lọ fi kókó ìtúnlé tiwọn náà ṣe. Yàtọ̀ sí eléyìí, nǹkan kejì tó bí ọdún bẹ̀rẹ̀, wọ́n máa fi sàmì ìgbà tí wọ́n yẹ oko tó bá di inú ẹ̀rùn. Wọ́n á ní ọdún bẹ̀rẹ̀ ti dé o, ẹ lọ yẹ gbogbo àlà oko yín torí tí wọ́n bá finá sígbẹ́ kó má wọnú oko. Ó jẹ́ nǹkan kejì tó bí. Bàbá wò pé kí ni àǹfààní ọdún oko yìí? Àkọ́kọ́, ó ń jẹ́ kí gbogbo ọ̀dọ́ ìlú tó jẹ́, ẹ má gbàgbé pé ìlú Ṣakí ìlú jagunjagun ni. Bí wọ́n bá dẹ̀ ti ń ṣe nǹkan kan tó jọ mọ́ àjọ lọ àjọ bọ̀, àwọn ọdẹ ìlú wọn máa yìnbọn lóríṣiríṣi. Àwọn ọdẹ tó yìnbọn yìí, àwọn ni wọ́n ó sin àwọn ọ̀dọ́ lọ sínú igbó láti lọ já kókó bẹ̀rẹ̀. Àwọn onílù ó tẹ̀lé wọn tí wọ́n máa kọrin fún wọn tí wọ́n máa jẹ́ kóríyá. Kóríyá yìí, àsìkò tí wọ́n bá wá ń bọ̀ wá sílùú, kábíyèsí ó ti wá wò ó pé gbogbo àwọn tó lọ ṣiṣẹ́ sílùú o, mo gbọ́dọ̀ ṣe ọdún fún wọn. Ọdún yìí wá fún wa láwọn àǹfààní kan. Àǹfààní àkọ́kọ́ ni pé gbogbo ọmọ ọba Ọ̀kẹ̀rẹ̀ pátápátá tó wà lẹ́yìn odi, àti gbogbo ìjòyè ni, àti gbogbo ọmọ ọba ni, àti gbogbo ọmọ ìlú ni, kálukú ó daṣọ lóríṣiríṣi. Olóyè kan bẹ tá à ń pè ní Mọ́yẹ̀lóyè. Òun ni àwọn tí wọ́n bá lọ inú oko ni wọ́n ó gbé kókó yìí fún. Òun ni ó gbé kókó yìí lé kábíyèsí Ọ̀kẹ̀rẹ̀ lọ́wọ́. Ohun tó máa ń dùn mọ́ èèyàn bẹ̀ ni pé ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní kábíyèsí ó jáde pẹ̀lú aṣọ míì, adé míì, ọ̀pá míì, pẹ̀lú oríṣi ẹ̀ka àwọn ọjọ́ kan ni wọ́n fi jó lọ sí ọjà Àdàbọ̀ láti gba kókó yìí lọ́wọ́ Mọ́yẹ̀ pé ohun tá a fẹ́ fi tún lé yín ṣe rèé o. Kábíyèsí ó padà wọlé, wọ́n pààrọ̀ aṣọ, wọ́n lọ lẹ́ẹ̀kejì. Tó bá di ẹ̀kẹta tí wọ́n bá lọ, tí wọ́n bá ń bọ̀ padà, wọ́n yà ọ̀dọ̀ àwọn babaláwo pé ifá tẹ́ ẹ dá fún wa pé gbogbo wọn lọ re, wọ́n bọ̀ re, wọ́n ti bọ̀ re o, wọ́n náwó fáwọn babaláwo. Eléyìí, gbogbo ọmọ Ṣakí tó wà káàkiri àgbáláyé ni wọ́n máa ń fẹ́ wá torí pé ọdún oko òun ni ọdún ìbílẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá tó gùn jù. Bàbá wo àwọn ọdún míì tá à ń ṣe ọjọ́ méje, bàbá wo lóríṣiríṣi, ṣùgbọ́n ọdún oko fúnra ẹ̀ ọjọ́ mẹ́sàn-án gbáko ni. Ọjọ́ mẹ́sàn-án ló sì ní nǹkan kọ̀ọ̀kan tí ó máa ṣẹlẹ̀ nú ẹ̀. Àǹfààní ńlá lélẹ́yìí jẹ́ fún gbogbo aráàlú.